paracetamol 10 naira ó lágbára ju àlá lọ tó bá lọ máa dóòsù lọ mẹ́ta ó máa ṣọ́ọ̀dà. ẹ jẹ́ ká jọ wo ìdáhùn ms baba sí fídíò arákùnrin yìí ó yá. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká jí. Allah ò kì í ṣọlọ́run olódùmarè, ère tí àwọn ọmọ lárúbáwá ń bọ ni. Allah ò lè ṣe nǹkan kan, Allah ò lágbára kankan, kò sí bí ẹ ṣe fẹ́ pé kò lè dá yín lóhùn torí wípé kò mọ̀ yín rí. àwọn ọmọ lárúbáwá ló ní. wọ́n gbé Allah wá kán lè bá a pa gbogbo àṣà àti ìṣe wa rẹ́, kí wọ́n pààrọ̀ ẹ̀ pẹ̀lú ti lárúbáwá torí wípé Allah òun ní nǹkan tí àwọn ọmọ lárúbáwá ń bọ. Allah tá à ń sọ yìí local deity ni, local deity, local dialect ló gbọ́. nǹkan tí mo gbà lérò pẹ̀lú local deity ni wípé nǹkan tí a bá ń bọ ní ìlú kan, ní agbègbè kan, èdè ìlú yẹn nìkan ló máa gbọ́. ìdí nìyí ló fi jẹ́ wípé kò síbi tẹ́ ẹ ti fẹ́ bọ Allah ní káàkiri àgbáláyé, èdè lárúbáwá nìkan lè fi bọ́. Ògún tó jẹ́ local deity tọ̀dọ̀ tiwa, Ṣàngó tó jẹ́ local deity tọ̀dọ̀ tiwa, Ọbàtálá tó jẹ́ local deity tọ̀dọ̀ tiwa, kò sí ibi tí wọ́n bá ti fẹ́ bọ́ ní káàkiri gbogbo àgbáláyé, èdè Yorùbá nìkan ni wọ́n lè fi bọ́. táwa náà bá wá kọ́lé fún tọ̀dọ̀ tiwa, táwa lọ fi ń kó àwọn ìran kan lẹ́rú, tán bá fẹ́ bọ́ èdè Yorùbá ló máa fi bọ́, wọ́n máa ní láti lọ kọ́ èdè Yorùbá. ìdí nìyí tó fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá náà lọ ń kọ́ èdè Lárúbáwá torí pé wọ́n fẹ́ bọ Allah tó jẹ́ olúwa ilẹ̀ Mẹ́kà ti àwọn ọmọ Lárúbáwá. ẹ̀yin èèyàn wa ẹ jí. Allah ò kì í ṣọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn, Allah ó lẹ́sìn. ẹ̀sìn ni ìlànà tá a fi ń bọ nǹkan. ìlànà tá a fi ń bọ Allah ni ká máa kírun fún un lẹ́ẹ̀márùn-ún lójúmọ́. Ògún náà ní ìlànà tá a fi ń bọ, Ṣàngó náà ní ìlànà tá a fi ń bọ. nǹkan yìí ni a lè pè ní ẹ̀sìn. Ọlọ́run Olódùmarè ò ní ojúbọ, kò nílé. Allah lójúbọ bí Ògún, Ṣàngó náà ṣe ní ojúbọ. ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè, kò ní kèfèrí. Allah ìkórìíra ni Allah, Allah ní kèfèrí. ẹ̀yin èèyàn wa ẹ jí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé Allah yóò kì í ṣe Ọlọ́run, wọ́n kàn gbé wá láti wá fi pa àṣà àti ìṣe wa run ni. tán bá ń sọ pé lá ilaha illallah, tá a bá tú palẹ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé kò sí nǹkan kan tí a gbọ́dọ̀ bọ àyàfi Allah. ìtumọ̀ ẹ̀ tá a bá tú palẹ̀ nìyẹn, torí pé Allah nǹkan tí à ń bọ ni. nǹkan tí àwọn mùsùlùmí ń pè ní Ọlọ́run, òun ni àwọn nǹkan tí à ń bọ bíi Ògún, Ṣàngó, Ọbàtálá. wọ́n wá gbé Allah wá láti fi pa àwọn nǹkan yìí rẹ́ tó jẹ́ àmì ìdánimọ̀ tiwa, torí wípé nǹkan tó gbà lérò ni wípé kí wọ́n pààrọ̀ wa lórí ilẹ̀ wa. wọ́n á sọ fún wa wípé èdè wa ò dá, ìmúra wa ò dá, wọ́n á fún wa ní gbogbo nǹkan tó jẹ́ ti Lárúbáwá. á lè rọrùn fún àwọn ọmọ Lárúbáwá tán bá máa wá gba ilẹ̀ lọ́wọ́ wa pátápátá láti wọlé sáàárín wa. ìgbà tó jẹ́ pé èdè Lárúbáwá la ti ń sọ, èdè Lárúbáwá dẹ̀ ni àwọn ọmọ Lárúbáwá gbọ́, wọ́n á rọra wọlé, wọ́n á dẹ̀ rọra máa ṣe díẹ̀díẹ̀. àwọn náà dẹ̀ pa gbogbo àwọn èèyàn tó bá wà lórí ilẹ̀, wọ́n á parẹ́. wọ́n ṣe ní Egypt, wọ́n ṣe ní Tunisia, wọ́n ṣe ní Morocco, wọ́n ṣe ní Libya, wọ́n ṣe ní northern part of Africa. ẹ̀yin èèyàn wa, nǹkan tí wọ́n gbà lérò ní. tó bá ń sọ fún yín páyé máa parẹ́, irọ́ ni o. wọ́n fẹ́ tàn yín kẹ́ ẹ datọwọ́ yín lẹ́ẹ̀kan lè bá a kó yín lẹ́rú ni. ayé kankan ò parẹ́. ẹ ṣe ayé dáadáa, ẹ fún àwọn ọmọ yín ní ẹ̀kọ́ tó yè kooro, ẹ fi ogún tó dálẹ̀ fún àwọn ọmọ yín. ẹ má jẹ́ káwọn ọmọ yín ṣe ẹ̀sìn Islam, torí wípé a máa lọ, a máa padà ni. tó o bá máa padà, o ò ní lè padà wá bára ẹ ní ipò ẹrú. ẹ̀yin èèyàn wa ẹ jí, ẹ padà lọ sílé yín.
nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Kò wá sí ibẹ̀ ṣe fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Allah, kò mọ̀ yín rí, kò dá yín mọ̀, torí pé àwọn ọmọ aláwọ̀ funfun, àwọn lárúbáwá ló ń bọ ọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ èdè lárúbáwá tó, kò lè dàbí ọmọ lárúbáwá. Ẹ̀yin èèyàn wa ẹ jí, kò sí bí ọmọ lárúbáwá ṣe fẹ́ sọ èdè Yorùbá, kò lè dàbí àwa ọmọ kóòtù òjíire. Ẹ padà lọ sílé yín, nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Kò sẹ́ni tó pe Ògún lọ́lọ́run, kò sẹ́ni tó pe Ṣàngó lọ́lọ́run, kò sẹ́ni tó pe Ọbàtálá lọ́lọ́run. Ọlọ́run Olódùmarè ò lójúbọ, ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ló fún wa ní àwọn òrìṣà yìí, ká máa bá wọn sọ̀rọ̀, kán dẹ̀ máa gbé ìwúre wa wá sí ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè, kọ́lọ́run Olódùmarè dẹ̀ máa fi àṣẹ sí i. Ẹ̀yin èèyàn wa ẹ jí, ẹ ronú. Wọ́n wá fi ẹ̀sìn Islam, wọ́n wá fi jà wá lógun ni. Allah kò lágbára kankan, Allah kò lè ṣe nǹkan kan. Ìwọ tó bá ń kírun, o kàn ń ṣàṣedànù ni. Ìwọ tó bá ń pe Allah, o kàn ń fi àkókò ẹ ṣòfò ni. Ibẹ̀ ló máa wà títí tí o máa fi kú dọjọ́ ogbó. Wọ́n á máa sọ pé tó bá kú ibì kan wà tó ń lọ tó ń jálùjọ náà. Irọ́ lásán ni, wọ́n kàn ń tàn ẹ́ láti lè fi gbà tọwọ́ ẹ, kán lè bá kó ẹ lẹ́rú ni. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sílé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà. Arákùnrin tí ẹ rí ní ìbẹ̀rẹ̀ fọ́nrán yìí jẹ́ olólùfẹ́ MS Baba tí ó sì máa ń gbọ́ ètò MS Baba lóòrèkóòrè. Ó ti mọ̀ wípé Allah kì í ṣe Ọlọ́run Olódùmarè, torí pé àìmọye nǹkan ni Allah ní kí àwọn tó ń tẹ̀lé kó máa ṣe, tó jẹ́ pé Ọlọ́run Olódùmarè kò dẹ̀ pa àwa ọmọ Yorùbá láṣẹ láti máa ṣe bẹ́ẹ̀. Ó tún wá tẹ̀síwájú pé paracetamol 10 naira ó lágbára ju Allah lọ, gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú fọ́nrán yìí. Èyí tó túmọ̀ sí wípé àwọn nǹkan wà tó jẹ́ pé a lè fi paracetamol 10 naira ṣe, tó dẹ̀ jẹ́ wípé tí a bá pe Allah, ó lè má dá wa lóhùn lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ẹ ti gbọ́ bí MS Baba ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwa ọmọ Yorùbá. Ẹ dẹ̀ ti gbọ́ bí arákùnrin yìí tó jẹ́ olólùfẹ́ MS Baba tó ti wo ètò rẹ̀ dáadáa náà ṣe wí. Ẹ ṣé.